Jasmine Naira Manila, him, Dr. Place and Beat, Alafia, and Geli Mionisu. Tala kuba ya ku Olorun oba ewe nje ewe nje ewe aje ewe nje awon le mi ba bo sun mi lo jodi wa ewe nje ewe la ilaha illallah Allah walu Allah kiru asohiru abatinu Olorun oba ki wa ku dede we oju ti e fe omi dun ni fo iti ti e fi gbo mi tinu ni di mo ki okunrin wa mo ki obinrin mo ki omode mo ki agbalagba aisan o kere o tobi olomo fi se ni kokan o to ni aisan o to ni arun a meji omo ya kan na ni won ama ikanu meji olomo fi se eni kokan wa oruko mi na ni Dr. Muti Ola Spirit ayi mo se ni je gebe se mo lori eto yi ama so nipa nkan iwosan arun eyi ti mo wa fun wa ni oni mo ti se fidio eri ama o tun yato si ara won nitori pe bi oro asisi ri niye ogungun bene asisi mo wa fun wa le ni wulo fun okunrin be si ni wulo fun obinrin papa julo wa ti abati mari eri odi oni ta wa orisirisi ogun lo wa fun ibalopo te ba gbo laarin bi osu kan si meji orisi ogun le jade omi won a pe omi ni jakini kan japata jagugbe latara pe ki o le je ki okunrin ko ma perform dada eri gbogbo awon ogun de ni oni side effects tori a le ma lo ogun ki a ma expect pe ki nkan omokunrin wa ko ma le lati fi ba obinrin ni ajosepo ki a ma wa ma expect nkan to ma teyin e lojo ni ojo ola eri yi ti mo ma fun wa le ni natural ni kì í ṣe nǹkan ọlọ́tí bẹ́ẹ̀ sì ni kì í ṣe drug nǹkan tí àwọn bá wa tó máa ń lò ní ayé ìgbà kan tí wọ́n máa fi ń pẹ́ tó jẹ́ pé tẹ bá rí bàbá mi at age of 70 a sì máa gbèrò ìyàwó kékeré ẹ̀rá ọmọ òde òsín láti ọmọ ọdún bíi 50 tàbí 40 ẹlòmíì a máa complain pé nǹkan ọmọkùnrin òun kò gbérí mọ́ tí a bá rí iṣẹ́ ìṣe pẹ̀lú àṣẹ ọlọ́run tí a bá ń lò ìyàgùn mọ̀ pé ọkọ wọn ti di èèyàn ẹ rí pé mo mú fídíò kan wá recently nípa nǹkan ìbálòpọ̀ náà ni wípé oríṣi èèyàn méjì ló wà nínú ọkùnrin àti nínú obìnrin tí a bá wá oríṣi àkọ́kọ́ nínú ọkùnrin òun náà ni pé àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé ní láàrin 5 minutes wọ́n ti dà after that wọn lè ṣe nǹkan kan míì mọ́ ọkùnrin kejì tí wọn bá ti lọ bíi 2 to 3 rounds wọn ti satisfy bẹ́ẹ̀ ni lóbìnrin àwọn obìnrin kan wà tó jẹ́ pé wọn ní agbára ẹ̀ bẹ́ẹ̀ sì ni àwọn obìnrin kan wà tó jẹ́ pé wọn ní agbára ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe àlàyé ẹ̀ lọ ẹ wá rí eléyìí tí ọkùnrin bá lò tí obìnrin bá lò iṣẹ́ kan náà ni ó máa ṣe iṣẹ́ kan náà ni ó máa ṣe ní ara wọn kí ni nǹkan náà tí a máa wá ẹ jẹ́ ká wá orí ọká tó bá ní àṣẹlẹ́nu orí ọká tó bá ní àṣẹlẹ́nu tó ti gbé dáadáa ọ̀gẹ̀dẹ̀ dúdú ọ̀gẹ̀dẹ̀ agbagbà dúdú a máa bú ipò ara ẹ̀ a máa ṣa sóòrùn tó bá ti gbẹ ṣúgà st louis oníkóró mẹ́jọ a wá gun gbogbo àwọn nǹkan pọ̀ tí ó kùnà tàbá ti gun tó bá ti kùnà ẹ wá rí kí ni abáwọ̀ la ṣe máa lò a máa fi omi lò ni tàbí ká bù sọ́wọ́ ká máa la ajikala lóòrèkóòrè títí tí ó fi tán a lè lò ìyàwó wa lè lò bẹ́ẹ̀ ni aláṣẹ ọlọ́run mú ara jí pépé ni ìdákọ́lẹ̀ tán ni pẹ̀lú tí ó máa ń jẹ́ kí a pẹ́ dáadáa lórí ìyá wa lórí àwọn ìyàwó tí obìnrin náà bá lò á jẹ́ kí wọ́n lè máa respond dáadáa torí
Olorun so yawo wa di yawo yawo, Olorun si so oko wa di oko loko. Ti e ba wo igbeyawo mi ni ode ta wa ni ode oni. Nkan to tu igbeyawo o na ni ti baba o ba le perform dada. O si ton better fun obirin ti obirin o ba like sex ju. Awo okunrin asi loju anu. A le lo wa elomin ta lati je ki a ma fi ki igbeyawo ma fi daru. Amo ti obirin to ba like sex ju oko lo ti oko de satisfy o le divorce ro okunrin be be ni lati lo wa elomin. Eleyi ti mo wa fun wa le ni no ju bayi lo. Oruko mi na ni Dr. Mutiola ti boyi ti a ma se wenje to ba ton digba mi a to mo ro mi to to yato se leyi wa o dabo.